Ojú rẹ̀ àríṣe mọ́nì okú oríire. Adúpẹ́ lọ́wọ́ Aláwùrábí, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Bó bá ọjọ́ ìbí òní oṣojú rẹ̀ àríṣe mọ́nì okú oríire. Ojú ẹ̀rọ̀dún ìwọ gangan òyàn kú. Òde ni àná lọ́lá Elédùmarè. Ẹ̀mí ẹ̀ á gùn wá ṣọ̀pọ̀ láyé. Àríṣe mọ́nì okú oríire. Adúpẹ́ lọ́wọ́ Aláwùrábí, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ọjọ́ ìbí òní oṣojú rẹ̀ àríṣe mọ́nì okú oríire. Pírí lọ́lọ́gọ́jì o. Àríṣe kọ́ lágbára nílẹ̀ kó dìde ibi gìjà lábẹ́kùn. Òní ní sọ́jọ́ ìbí tirẹ̀ o, ó yá máa bọ̀ ní gbàgede. Ìwà ètò òkè gbéra nílẹ̀ kó pọ́n ti sàlẹ̀ pẹ́pẹ́pẹ́. Mo fẹ́ rán oníṣẹ́ jájọ lọ kó bẹ̀rẹ̀ fẹ́ni tó láyẹ. Ó yá nílé Àríṣe Kọ́lá Babátúndé Ẹ̀sán ọmọ lọ́jọ́ ìbí tòní o. Ìjímọ̀jí lọ́jọ́ tòní, ìpè Dámilọ́lá ló jí mi lójú oorun mi. Ó pé Olúwa gbajúmọ̀ o. Òní làyájọ́ ọjọ́ tàbí Babátúndé ó pẹ́ máa bọ̀ wá mẹ́rin kí o. Ó wá ní ìkì ọbẹ̀ ológun ẹrú. Ó ní ìkì ọbí oníwọ̀fà ọgbà o. Àríṣe Kọ́lá Babátúndé Ẹ̀sán o. Bẹ́ẹ̀tì rẹ̀ bá wá jẹ́ Olúwa gbajúmọ̀ lèmi jẹ́ o. Mo dé sí Ọlọ́run lónìí o. Mẹ́fà lọ́dún ní mọ́dún ẹ̀ lọ́dún. Oyin mo tiẹ̀ nínú afárá. Ìgbín mo tiẹ̀ nínú ìkarahun. Òjò lámọ́ tiẹ̀ ní jù o. Àríṣe mọ́nì ó ti ṣọdún èyí oníjà ṣe mọ́ o. Happy birthday to you o. Happy birthday to you. Ó ti ṣọdún èyí o, kó o sọ̀pọ̀ láyé, kó o wà lálàáfíà ara. Aṣọ́dúnmọ́dún àwọn aṣọ́dúnmọ́dún o, aṣoṣùmọ́ṣù àwọn aṣoṣùmọ́ṣù. Ojúmọ́ òní mú ká má ṣe rámọ̀bí lórí àtẹ ọdọọdún ló mọ̀ wá o. Àgbẹ̀ tí gbére pàdé ọlọ́kùn kó má ṣe gbére pàdé ọlọ́kùn mọ́. Àlùkò tí gbére pàdé ọlọ́sà kó má ṣe gbére pàdé ọlọ́sà mọ́. Kó máa gbére bọ̀ lọ́dẹ̀dẹ̀ tìyẹ gangan. Ọmọ Àríṣe Kọ́lá ó yẹ jẹ́jẹ́ ṣeré pálọ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Abẹ́òkúta nìyá o. Ẹ̀gbá ọmọ nísàbí agbóǹgbò ọ̀kàlà. Ọmọ eríjogún ọlá. Ọmọ òṣìlẹ̀kùn palẹ̀ ẹ̀kúndé. Àrídìí ogun lójú ogun. Ọmọ àjọgbẹ̀rú nìyá o. Ọmọ àjọgbẹ̀rú náà jọgbẹ̀kọ́ torí ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sinìyàn nílé bàbá tó bí ọlọ́mọ. Kò sóhun tí wọ́n ṣe ní Mọ́kà tí wọn kì í ṣe lẹ́gbàá lákẹ́ yín. Wọ́n ń gafárá ní Mọ́kà, ẹ̀yin náà ń gorí Olúmọ lẹ́gbàá ti yín. Wọ́n bí yín lákẹ́ ẹgbẹ́ lẹ́nu bíi jẹjẹ. Wọ́n bí yín ní gbàgùrà ẹgbẹ́ lẹ́nu bíi ọ̀jẹ̀. Ọba òkè bá wà dàlú ẹ̀gbá sí o. Àríṣe Kọ́lá Babátúndé Ẹ̀sán o. Jíyá ní yẹyẹlé o. Ríràn ní ràdàbà lọ́rùn ọjà rẹ̀ kó yọ ọ́ kalẹ̀ kí gbígbé ayé kó rọ̀ ọ́ lọ́rùn. Adẹ́rọ̀kọ ọdẹ́pẹ̀rẹ̀ ọ̀wàwà lóní kọ́wọ́ wà wálé kọ́lá wà wálé. Kí àìkú ti ṣe baálẹ̀ ọ̀rọ̀ kó fi lẹ́yìn rẹ̀ ṣe bùgbé o. Kó o dàgbà nílẹ̀ yóò, kó o pẹ́ láyé, kó o dàgbà bí ará òwúrọ̀. Ọdún àyàbọ̀ kò níyàkọ́. Tí wọ́n bá wá bí lẹ́rẹ̀ wípé ta ló kọrin ewì lẹ́ẹ̀kan. Orúkọ tèmi ò yí padà o. Táyọ̀ lójì rárá ìsọkùn ẹ̀dúnjọ́ bí ẹni wẹ́lẹ́jọ́ orí gidi mò ń jẹ́. Akíre fún ni bàbá tó bí mi lọ́mọ o. Ìfẹ́ ò dáyé ni mo ti wá níbi tó jí mọ́
ṣe mọ́nì